dìídì ṣe láti lè tọ́jú àwọn ẹranko. Ṣùgbọ́n it's unfortunate that even the animals that have been protected cannot be protected from each other. Lóòótọ́ ni wọn ò fẹ́ kí àwọn ẹranko kan máa pa wọ́n, ṣùgbọ́n àwọn ẹranko yẹn gangan kò sí ẹnikẹ́ni tó lè dáàbò bò wọ́n láàárín ara wọn. So the moment they wake up in the morning, the moment the animal wake up in the morning, they start running. They continue to run, either running for food or running away from danger. Àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé the moment they wake up, they start running after food, chasing after food. And àwọn kan wà tó jẹ́ pé when they wake up, they start running away from those who wants to grab them for food. Tó bá ti lè jí báyìí, wàhálà bẹ̀rẹ̀ fáwọn ẹranko nìyẹn. Inú kan máa sáré pé mo fẹ́ jẹun, tàbí kan máa sáré pé kán má bàa fi mí ṣe oúnjẹ. It became a kind of survival of the fittest. They always run. The moment they wake up, it is running and running and running. Unfortunately, that is the way a lot of people have taken this world. Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe rí ilé ayé nìyẹn, ibi àá ti ń sáré. I'm talking to you about those that run it. Ẹni tí ń sáré. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mú ilé ayé gẹ́gẹ́ bí ibi eré sísá. Tó máa máa sáré níbi tí ò sí ìsinmi. A lot of people believe that there is no rest in this world. Kò sí ìsinmi nínú ayé. Àwọn náà dẹ̀ ti gbà bẹ́ẹ̀, a place of struggling. Tó máa máa ṣáà máa tiraka, tó máa máa gbìyànjú, tó máa máa sáré kiri, tó máa máa lọ síwá lọ sẹ́yìn. Because of this, a lot of people have no rest. Kò sí ìsinmi fún àwọn èèyàn nínú ayé yìí. I know I'm talking to one or two of you and you can relate with what I'm saying. Ó pẹ́ tó ti ń sáré, ó pẹ́ tó ti ń sáré kiri, ó pẹ́ tó ti ń struggle, ó ní ìsinmi. Ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé ibi agbára nìkan làwọn ti lè rí nǹkan ṣe. They thought it is by their power, their effort, that they can achieve anything in this world. It is so unfortunate. Even the Christians, the so-called believers, the moment they wake up, they start running. Boom, everybody, eré ni, eré ni, eré ni. Wọ́n máa sáré lọ, máa sáré bọ̀, máa struggle. Ohun gbogbo ni àwọn èèyàn struggle fún nísìn. They thought it is by their power. Ṣé agbára rẹ ni? Ǹjẹ́ o rò pé ọgbọ́n rẹ ni? Ǹjẹ́ o rò pé ìmọ̀ rẹ ni? Ǹjẹ́ o rò pé òye rẹ ni ló fi lè la ilé ayé yìí já that you can achieve or survive in this world? Do you think you can make it on your own? Truly the world is full of ups and downs. Ká má tanra wa jẹ, gbogbo nǹkan nínú ayé yìí òkè àti ilẹ̀ ni kán ṣáà máa sáré kiri, kán máa ṣe oríṣiríṣi, kí oríṣiríṣi máa ṣẹlẹ̀. It is true, it is ups and downs. Those who are ready to destroy to their own benefit, wọ́n wà bẹ́ẹ̀. Àwọn tó ṣetán láti bà nǹkan jẹ́ nítorí tara wọn. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ lónìí tó bá ń gbọ́ mi tàbí tó bá ń wò mí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bà iṣẹ́ rẹ jẹ́ tàbí tó bá fẹ́ bà ayé rẹ jẹ́, Ọlọ́run á gbà ẹ́ lọ́wọ́ wọn. Àmín. Ṣùgbọ́n lónìí ìwọ náà yé sáré kiri. Yé sáré kiri. Gbogbo ohun tó ń mú kéèyàn sáré, Ọlọ́run ti sọ fún wa pé ká fọkàn balẹ̀. Torí ẹ̀ ni Ọlọ́run ṣe rán mi sí ọ lónìí. That is the reason why God has sent me to you at this moment. I want you to listen properly. You don't have to join the rat race. Má bá wọn sáré kiri mọ́. Ó pẹ́ tí ìwọ náà ti ń sáré, kí ló ti rí gbà bẹ́ẹ̀? You have been running the rat race for a long time, but what have you achieved? The things that you think you have achieved, where are those things today? Ibo ló wà? Gbogbo bó ti ṣe ń sáré, bó ti ṣe ń ṣe gbogbo ẹ̀ nílò láti bá wọn sáré tí ò lópin. Eré tí ò lópin ni ọ̀pọ̀lọpọ̀ ń sá. I will go into the Bible. I want you to turn with me in 1 Peter chapter 5. I want to use verse 7. It's a very, very common Bible passage. 1 Peter chapter 5 verse 7. Please read for us. Casting all your cares upon him, for he careth for you. Bíbélì sọ pé ẹ máa kó gbogbo àníyàn yín lé nítorí pé ó ń ṣe ìtọ́jú yín. Ọlọ́run nìkan ló lè ṣe ìtọ́jú rẹ. Yé sáré kiri mọ́. Allow Christ to help you carry your load. Ẹrù ayé yìí wúwo ju nǹkan tó lè dá gbé lọ. You can't carry it on your own. Kò sẹ́nikẹ́ni tó lè dá ẹrù ayé yìí gbé. Let God help you. Don't do it on your own. Don't do it your own way. Má fi ẹran ara tiẹ̀ ṣe, má fi ọgbọ́n ẹ ṣe, má fi ìmọ̀ ẹ ṣe, má fi òye ẹ ṣe. Yé sáré kiri.
it is so unfortunate. Ayé tá a wà nísìnyí, everybody is on the run. Eré ni, I want to do this, I want to do that, I want to achieve it. Mo fẹ́ gba eléyìí, mo fẹ́ ní eléyìí, mo fẹ́ ní tọ̀hún. Yé sáré kiri mọ́. Ọlọ́run rán mi sí ọ lónìí, don't do it your way. Don't do it the way the world is doing. Má ṣe bí ayé ṣe ń ṣe. Don't deal dubiously. Má fi èrú kó ọrọ̀ jọ. Má fi èrú ṣe ohun gbogbo. Má fi ọgbọ́n tí ò da, ọgbọ́n èṣù, ọgbọ́n tí ò da, má fi kó nǹkan jọ. Yé sáré kiri mọ́. Àwọn kan, some people are sick now. Àwọn kan wọ́n ti ń ṣàìsàn nísìnyí. Tọ́pọ̀lọ́ tá máa sọ pé àbí corona ni, àbí COVID-19 ni. Ṣùgbọ́n àwọn míì máa rò pé àbí attack ni. But listen to me. Many people are even sick now because they worry too much. Check the BP of a lot of people. It is just going higher and higher. Ìrònú ti pọ̀ jù. Ìrònú ti pọ̀ jù. Àkókàyà ti pọ̀ jù. Ọ̀rẹ́ mi ti kọ́lé, èmi ò tí ì kọ́. Abẹ̀rẹ̀ sí ní ronú, abẹ̀rẹ̀ sí ní sáré kiri. Ọmọ ọ̀rẹ́ mi ó ti ra mọ́tò. Àwọn ọmọ tèmi ṣì ń wáṣẹ́ kiri. Wọn ò tí ì ríṣẹ́. Ìrònú ti pọ̀ jù. Àkókàyà ti pọ̀ jù. My friend has made it, I have not. And they start thinking about that and worrying themselves and running and running. The moment they wake up, some people cannot even sleep. Torí pé orí wọn máa ṣiṣẹ́ bí aago ni. They continue to think and think, how can I do this? How can I make it? They have no time to rest. They have no time to think. They have no time to pray. Their prayer is so short because they have a lot of things on their mind. I'm talking to you today. I want you to listen. Stop worrying. Cast all your cares upon God. Kó gbogbo àníyàn rẹ lé Kristi lọ́wọ́. Àkókò tó yẹ kó kó àníyàn rẹ lé Kristi lọ́wọ́. God is talking to every one of us. What is happening in the world now? It is a lesson to everybody. The rich are crying, the poor are crying for different reasons, but from the same root. Pandemic. Ṣùgbọ́n ẹkún oníkálukú wá yàtọ̀. Ẹkún ẹlòmíì àìróúnjẹjẹ ni. Ẹkún ẹlòmíì àìrí iṣẹ́ ṣe ni. Ẹkún ẹlòmíì àìsàn ni. Kí ló ń pa àwọn náà lẹ́kún? Mo gbàdúrà fún ẹnikẹ́ni tó ń sunkún tàbí tó ní àníyàn, Ọlọ́run yóò ṣèyanu nínú ayé yín. Àmín. Gbogbo nǹkan tó ń kó yín lọ́kàn sókè, Ọlọ́run á mú kúrò. Àmín. Ọlọ́run á fún yín ní ayọ̀. Àmín. Ṣùgbọ́n ẹ yé sáré kiri mọ́. Àwọn tó ti ṣe bẹ́ẹ̀ níwájú wa dà. Bẹ́ẹ̀ làwọn tó ṣáájú wa ṣe wọn ò lè bá. Kò sẹ́ni tó lé ayé bá. You cannot catch it. It is not possible. It's like a shadow. You cannot catch your shadow. Òjìji. Àbí kìí ṣe òjìji náà pé òjìji. O ò lè rí bá, o ò lè lé bá, ó máa lé ní. Stop running. Ọlọ́run rán mi sí ọ lónìí. Má ṣe sáré kiri mọ́. Máa wo Kristi aláṣepé ìgbàgbọ́ rẹ. The author and the finisher of your faith. Òun nìkan ló lè bá ọ ṣe. Òun nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. Gbogbo eré tó ti sá ìbò ló bá dé. This is the time for you to pause. This is the time for you to rest. Àkókò ní fún ọ láti sinmi, láti wò, láti máa wo Kristi, ohun tí ń ṣe aláṣepé ìgbàgbọ́ rẹ. Gbogbo ìgbà tó ń sáré, kí ló mú bọ̀ ń bẹ̀? Farabalẹ̀. Sọ fún ara rẹ pé màá farabalẹ̀, mi ò sáré kiri mọ́. I want to read from Romans chapter 9, verse 16. Romans 9:16. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó fẹ́. Kì í sì ṣe ti ẹni tí ń sáré. Kì í ṣe tẹni tó fẹ́ o, kì í ṣe tẹni tó sáré. Ọlọ́run tí ń ṣàánú. Ọlọ́run ló ń ṣàánú, ohun tó nílò ní àánú. It is not of him who wills, not of him who runs, not of you that is running around, but for God who shows mercy. You have been running and running, you cannot get anywhere with your own knowledge, with your own power, with your money, or anything that you have. Stop running around. Kì í ṣe fún ẹni tó fẹ́, kì í ṣe fún ẹni tó ń sáré, ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣàánú. Therefore, it is not about how fast you can run. It is God that have mercy, that shows mercy. Not how many prophets or pastors that you know. Kì í ṣe iye àwọn pastor tó mọ̀, kì í ṣe àwọn prophet tó mọ̀. Ẹlòmíì ó lè lo prophet méje, ó lè lo prophet mẹ́wàá, oríṣiríṣi prophet ló wà lọ́wọ́ ẹlòmíì. Prophet iṣẹ́, prophet àìsàn, prophet ìgbéga, prophet ilé, prophet ìtàn, prophet orí. Bọ́ndẹ̀ ṣe máa pè wọ́n náà nìyẹn. Nǹkan báyìí, ó ti mọ prophet tó máa pè, ó ti mọ pastor tó máa pè, ó ti mọ wòlíì tó máa pè. Ẹlòmíì lè lo pastor gbó tó máa lò gbó tí pastor gan tó máa gbó tútú. Torí pé wọ́n máa sáré ni, wọ́n máa sáré ni. Tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n ti kọ́kàn sókè. It is not of him who wills. Kì í ṣe fún ẹ tó ń fẹ́ o. Kì í ṣe fún ẹ tó ń sáré. Kì í ṣe eré tó ń sá. Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣàánú.
àánú ọlọ́run ló nílò, àánú ọlọ́run ló yẹ kó o dìmọ́ ní àkókò yìí. You need mercy of God. It is only by God's mercy that you can achieve. Kì í ṣe nǹkan tó mọ̀. It is not your knowledge, not your certificate, nothing, not your beauty, not what you have. Kì í ṣe ohun tó ní, kì í ṣe ọ̀nà tó rìn sí. Ṣùgbọ́n ọlọ́run tó ń ṣàánú, orin kan sọ pé àánú ni mo fẹ́, àánú ni mo béèrè, àánú ni mo fẹ́ o. Bàbá iṣẹ́ kọ́ lówó. Kì í ṣe irú iṣẹ́ tó ṣe, kì í ṣe bó ṣe mọ̀ ṣe tó. Ṣùgbọ́n ọlọ́run tó ń ṣàánú. In Romans chapter 9 verse 18, Rome 9:18, ó sọ wípé, therefore he has mercy on whom he wills, and whom he wills he hardens. Ó máa ṣàánú fún ẹni tó bá yẹ kó ṣàánú fún. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fẹ́ ṣàánú fún, ó máa ṣàánú fún. Torí náà ó yẹ kó máa béèrè fún àánú. You need God's mercy. That is what you need now. That the hand of God in whatever you do should manifest. Kí ọwọ́ Ọlọ́run kó farahàn nínú ohun gbogbo tó bá ń ṣe. Tí ọwọ́ Ọlọ́run bá ti lè farahàn nínú iṣẹ́, nínú ohun gbogbo tó bá ń ṣe, ó ti tán. Eré tó ń sá káàkiri kò ní necessary mọ́. And it is because of fear. Ẹ̀rù ló máa ń jẹ́ kéèyàn sáré kiri. Báwo mo ṣe fẹ́ ṣe? How will I do this? How will I do that? What will I do when these things happen? Kí ni mo fẹ́ ṣe? Báwo mo ṣe fẹ́ rí? Báwo ló ṣe máa tọ́ tẹ̀ mí lọ́wọ́? How will I do this? You don't need to start worrying yourself if you know truly that you have God. Then you seek for God's mercy. Kí mo sọ pé máa béèrè fún God's mercy. Àánú Ọlọ́run. Ẹni tó bá ti rí àánú Ọlọ́run gbà, ó ti tán. When God connects you with anyone, then the reason or purpose for your life shall be fulfilled. When you are connected by God, you will have fulfillment. Now, listen to me. There is no human that can explain the connection between the raven and Prophet Elijah. You know that story. When there was famine, God told Elijah, don't worry, I'm going to feed you. And God connected Elijah with the raven. Ta ló lè explain ìbáṣepọ̀ tó wà láàrin ènìyàn àti ẹyẹ tí kì bá kì í ṣe Ọlọ́run? Ẹyẹ á dẹ̀ gbé oúnjẹ wá fún Elijah ní àárọ̀, á gbé ẹran àti bread, á gbé wá fún láàárọ̀. Tó bá ti di alẹ́, á tún gbé ẹran àti bread wá fún lálẹ́, á dẹ̀ máa mumi lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ yẹn. Who can explain that connection? Ẹyẹ àti ènìyàn. Ẹyẹ dẹ̀ ran èèyàn lọ́wọ́. Who else can do that? Tí kì bá kì í ṣe Ọlọ́run. Now, once again, I'm telling you, stop running around. When God connects you, everything will fall into place. Táwa ló lè tún explain the connection between Obed-Edom and the Ark of the Covenant. Obed-Edom he was not a priest. He was not a prince. He was not rich. He has nothing. He was very poor. Nobody even knew him from Adams. Táwa ló lè connect bọ́n ṣe gbé àpótí ẹ̀rí Olúwa lọ sí ilé ẹni tí kò yẹ kó lọ rárá, tí ì ṣe wòlíì, tí ì ṣe àlùfáà, tí ì ṣe ọba, tí ì ṣe pé bóyá ó tan mọ́ ẹnikẹ́ni tí wọ́n mọ̀ rí. Ta ló lè ṣàlàyé? Who can explain that connection? What made the Ark of Covenant to reside in the house of Obed-Edom? Tí Bíbélì dẹ̀ sọ pé within 3 months ó ti di olówó, ó ti di ọlọ́rọ̀. Within 3 months òkìkí ẹ̀ ti kàn dé Jerusalem, dé ọ̀dọ̀ ọba. I'm telling somebody today, God will connect you. Amen. In the name of Jesus. Amen. The kind of connection that you need, God will connect you. Amen. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Amen. Mo ló máa rí bẹ́ẹ̀. Amen. Praise the Lord. Hallelujah. Let me tell you one more example. There was a man that has been at Bethesda for many years. The Bible says he has been sick for 38 good years. But nígbà tí Jésù débẹ̀, ọkùnrin yẹn Bethesda ó ti wà ń bẹ̀. Ó ṣáà ti ń wà ń bẹ̀, ó ń retí áńgẹ́lì máa rú omi and I will jump in. But before he gets there, another person will have gotten there. Ẹlòmíì àti débẹ̀, àti bọ́ sínú omi gbìm. Ó ṣáà wà ń bẹ̀, ó ń wà ń bẹ̀, ó ń retí, ṣùgbọ́n ní ọjọ́ kan, Jesus went there. Jésù débẹ̀. Kò kàn tí ẹ lọ sọ́dọ̀ ẹlòmíì. He did not go to any other person. He went straight to that man. Ǹjẹ́ o fẹ́ ká mú ọ lára dá? Who can explain that connection? Kí ni nǹkan tó ní tí Jésù fi wò ó? Kí ni nǹkan tó fún Jésù tí Jésù fi lọ bá? Talent tó tọ́ka ẹ̀ sí Jésù. Who pointed him to Jesus Christ? But it was mercy. I'm telling you again, if you have not understood what I'm saying, you need God's mercy. Àánú Ọlọ́run ló nílò. Tó bá ti connect ẹ, ó ti tán.
When God looks upon you with mercy, He will connect you. He will give you the right connection. He will do the necessary things in your life. Ohun tó o nílò ni àánú Ọlọ́run. Mo tún gbàdúrà fún ẹni tó bá rí àmì ṣe kí oṣù yìí tó parí. Connection tó máa gbé ògo Ọlọ́run ga nínú ayé rẹ. Ọlọ́run yóò connect ẹ mọ́ wọn. Àmín. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Àmín. I want to sing this song. If you know it. Orin yẹn sọ pé jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Èmi aláìlẹ̀ ènìyàn, èmi aláìlẹ̀ nìkan. Jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Ó jẹ́ kọ́ tirẹ̀, jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Èmi aláìlẹ̀ ènìyàn, èmi aláìlẹ̀ nìkan. Jẹ́ kánú rẹ ṣògo lórí mi. Mo gbàdúrà àánú Ọlọ́run yóò ṣògo lórí rẹ. Àmín. Mo ní àánú Ọlọ́run yóò ṣògo lórí rẹ. Àmín. Ibi tó ti ń nílò àánú, ibi tó ti fẹ́ àánú, ibi tó ti ń fẹ́ ìrànlọ́wọ́, lórúkọ Jésù Kristi ìrànlọ́wọ́ yóò dìde fún ọ. Àmín. Àánú Ọlọ́run yóò dìde fún ọ. Àmín. Ọlọ́run yóò gbé ọ ga. Àmín. Ọlọ́run yóò pèsè Àmín. ìbùkún ńlá yóò pèsè ẹ̀ fún ọ. Àmín. Ṣùgbọ́n rántí o, yé sáré kiri mọ́. Stop running around. Fi ọkàn rẹ balẹ̀. Gbàgbọ́ nínú Kristi. Gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Don't run beyond your destiny. Má sáré kọjá àyànmọ́ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ti sáré wọ́n ti sáré kọjá àyànmọ́. Wọn ò ní sùúrù. Sùúrù ti tán nínú ayé nísìn. Everybody wants to make it now. Nobody wants to wait any longer. What you need is God's mercy. God knows the time that He wants to do things, necessary things in your life. Ó mọ àkókò tó fẹ́ ṣe nǹkan nínú ayé rẹ. Ó mọ àkókò tó máa gbé ọ̀gá. Ó mọ àkókò tó máa ṣe ohun gbogbo tó yẹ. Ó mọ àkókò tó máa fún ọ ní ohun tó yẹ kó fún ọ. Àkókò yẹn ni mo fẹ́ kẹ́ máa retí. Tó bá jẹ́ wípé wọ́n ti bí Sámúẹ́lì ṣáájú àkókò tí wọ́n bí ni, ó ṣeé ṣe kó má lè ṣiṣẹ́ tí Ọlọ́run ní kó ṣe yẹn. Torí náà, ní sùúrù, ṣáà gbàgbọ́ nínú Ọlọ́run, gbàgbọ́ nínú agbára rẹ̀, gbàgbọ́ nínú ìpè, gbàgbọ́ pé Ọlọ́run ṣe bẹ́bẹ́ bíi tàtijọ́. Just believe that He can do it. He can do it. And He has done so many things. It's unfortunate pé àwa tí ìgbẹ̀yìn ayé dé báyìí, a ní sùúrù láti rí agbára Ọlọ́run. A ní sùúrù láti experience the kind of power that God has. We are too much in haste, running and running. Once again, I'm telling you, you need God's mercy. Therefore, if you must run, you know where you should run to? Run to the Almighty God. Like in Proverbs chapter 18 verse 10. Kí ló sọ fún wa ńbẹ̀? The name of the Lord is a strong tower. The righteous runneth into it and is saved. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú rẹ̀ ó sì yè. Nítorí náà tó bá máa sáré, inú Kristi ni kó sá wá. Orúkọ Jésù ni kó sátọ̀. Orúkọ Jésù ni kó pè. Call upon the name of the Lord and He will answer you. Call upon Him anytime, any day, and He will answer you. Amen. Because His name is strong enough to save. Torí náà, bó bá fẹ́ sáré, sá wá sínú Kristi. That is the only place you can have rest. That is the only place you can have fulfillment. That is the only place you can have joy. Níbi tó o ti lè rí ayọ̀ nìyẹn, tó o ti lè rí ìgbéga, tó o ti lè rí ìfọ̀kànbalẹ̀, tó o ti lè rí ìtẹ̀síwájú, tó o ti lè gba ayọ̀ ńlá, tó o ti lè gba ohun tó ń fẹ́. Ṣé ọmọ ni Ọlọ́run lè fún ọ? Yé sá kiri mọ́. Ṣé iṣẹ́ ni Ọlọ́run á fún ọ? Yé sá kiri mọ́. Ṣé ọkọ ni àbí aya ni Ọlọ́run á fún ọ? Ṣé o fẹ́ gba visa ni? God, it is only God that can give you. Tó o bá ní sùúrù, problem máa gorí problem ni. Ìwọ ṣáà gbàgbọ́ nínú Ọlọ́run, gbàgbọ́ nínú orúkọ rẹ̀, torí pé ó lè ṣohun gbogbo. Ìwọ ni kó sá tọ̀ Kristi lọ, kó sá tọ̀ orúkọ rẹ̀ lọ. Yé sáré wọnú ayé, yé sá káàkiri. Ọlọ́run ní agbára láti gbà ọ́. Tó o bá gbàgbọ́, wàá rí pé yóò ṣiṣẹ́ fún ọ. Mo sá wọnú rẹ̀ lọ. Orin tí mo fẹ́ kó máa kọ láti sin lọ ni. Mo sá wọnú rẹ̀ lọ o. Àpáta ayérayé ni ọ́. Mo sá wọnú rẹ̀ lọ. Kọ́lẹ̀ kan sí. Mo sá wọnú rẹ̀ lọ. Alágbára gíga. Mo sá wọnú rẹ̀ lọ o. Àpáta ayérayé ni ọ́. Mo sá wọnú rẹ̀ lọ. Sá wọnú Kristi.
má sáwọnú ayé. Psalm 16 verse 4 ó sọ nǹkan kan tó ṣe pàtàkì. It is very very important to your life. Psalm 16 verse 4. Ìbìnújẹ́ àwọn tí ń sáré tọ Ọlọ́run mìíràn Àwọn tó ń lẹ́yìn sáré tọ Ọlọ́run mìíràn lẹ́yìn ìbìnújẹ́ wọn pọ̀. ó máa pọ̀. ẹbọ òun Ibi tí mo mímọ́ kàn tí ẹ fẹ́ lò nìyẹn. Ìbànújẹ́ wọn, their sorrows shall be multiplied. Who hasting after another God? Who runs after another God? Who runs into the world? Their sorrow will be multiplied. Why do you want your sorrow to be multiplied? Don't run into the world. It is only God. There is nothing else that you can do except you run into God. Do not allow the situation of things now. Bí gbogbo nǹkan ṣe rí nísìn, má gbà láàyè láti tì ọ́ ní tìkùtì. Má jẹ́ káyé tì ọ́ ní tìkùtì. Má jẹ́ káyé ní tì ọ́ ní tìkùtì. Ohun tó ń fẹ́ yẹn má yẹ kó tì ọ́ ní tìkùtì. Gbogbo àwọn nǹkan tó ti ń béèrè fún má yẹ kó tì ọ́ ní tìkùtì, because God will surely answer you. Run back into God. Don't run into the world. Dúró ti Kristi fún ìrànlọ́wọ́. Dúró ti Kristi fún àánú. Dúró ti Kristi fún ìgbéga. Kí ló fẹ́ tí Ọlọ́run ò lè ṣe? Kò sí. Ìwọ ni kò ní sùúrù. Kó mọ̀ pé Jésù Kristi nìkan ló lè ṣe. Pàápàá ní àkókò yìí, everything that is happening in the world, we should learn a lesson from it, especially at this time. People in the world, the knowledgeable ones, people in science, in everything, wọn ò rí nǹkan kan ṣe báyìí. Even they are telling us there is no solution to what is happening. They have no solution. But I know there is a solution. And the solution is with God. The name of the Lord is a strong tower. Ẹnikẹ́ni tó bá sá wọnú orúkọ yẹn, ó máa yè. Kò ní ní ìṣòro, kò ní ní wàhálà. Bí ìṣòro bá kàn tiẹ̀ dé, ó máa borí. Ó ní nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ẹ rí ìṣòro, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. So, Corona tá à ń sọ yìí náà, ara nǹkan tó wà nínú ayé ni, Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀. Torí náà mo fẹ́ kó fi gbàgbọ́ sá wọnú Kristi. Ó ní èmi á dúró ti Jésù nínú ìrìn àjò ayé mi, toró òun ló lè gbà mí, ló lè gbani, tó lè lani, toró òun ló lè gbà mí, kẹsẹ̀ mi má ṣe yẹ̀. So dúró ti Kristi, Ọlọ́run á sì ràn ọ́ lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní wàhálà ní àkókò yìí, ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Kristi gbọ́. Believe in Christ. Ó kàn rí bẹ́ẹ̀ ni, it will not continue. Ó kàn rí bẹ́ẹ̀ ni o. What is happening to you now? It is just like that. It is just happening now. God will take over. So God will take over what is happening in my life. Ó máa gbàkóso, he will take over. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé má jẹ́ kó tiẹ̀ ní tìkútì o. God's time is the best, and his time is here now. Praise the Lord. Hallelujah. I say God's time is here now, and he's going to save you. Torí náà mo gbàdúrà gbogbo ẹnikẹ́ni tó ń sáré kiri láti àkókò yìí lọ, gbogbo tó ń lé yín ó yá kó máa dáwọ́ dúró. Gbogbo ẹnikẹ́ni tí ayé ń lé, gbogbo ẹnikẹ́ni tí ọ̀tá ń lé, gbogbo ẹnikẹ́ni tí ogun ojú oorun ń lé láti àkókò yìí lọ, mo ní kó dákẹ́jẹ́. Ọba tó sọ fún ìjì ní ọjọ́ wọn ni pé kó dákẹ́jẹ́, mo ní kó dákẹ́jẹ́. Ogun àìsàn nínú ayé rẹ, mo ní kó dákẹ́jẹ́. Àìsàn tó ń lé ọ káàkiri from one doctor or one hospital or from one pharmacy to the other, mo gbàdúrà, I decree and I declare that the sickness will cease in your life. You will receive your healing in the name of Jesus. Gbogbo agbára ọ̀tá tó ń lé ọ káàkiri tó jẹ́ kó máa sáré tó ní sinmi tó ní ohunkóhun, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò mú kí wọ́n dákẹ́jẹ́ níwájú rẹ. O ò ní sáré kiri mọ́. Mo ní ò ní bá wọn sáré kiri mọ́. Mo gbàdúrà áńgẹ́lì Ọlọ́run kó bù fọ́jú lu gbogbo ọ̀tá rẹ. Gbogbo àwọn ọ̀tá tó ń lé ọ tí wọ́n náà ń sá ojú bẹ́ẹ̀ lómi bá ti sùn báyìí, ó máa bẹ̀rẹ̀ sí ní sáré nítorí wọ́n máa lé ní. But gbogbo agbára ọ̀tá tó ń lé ọ lójú oorun láti àkókò yìí lọ, áńgẹ́lì Olúwa ó yá kó kọ́nà jó wọn lónìí. Those who are chasing after your joy just to spoil it, mo pa láṣẹ láti àkókò yìí lọ, gbogbo ẹnikẹ́ni tó ń lé ọ káàkiri, tó ń lé ayọ̀ rẹ káàkiri, tó ń fẹ́ bà ayọ̀ rẹ jẹ́, láti àkókò yìí lọ Ọlọ́run yóò dá wọn lọ́wọ́ dúró. Ogun ọ̀run yóò gbógun tì wọ́n. Ẹnikẹ́ni ni mo pè, anybody that is running because of you, tó ń sáré kiri nítorí tiẹ̀, pé nítorí ti lágbájá ẹ̀ kò ní nísinmi, tó ń yalé aláwo, tó ń yalé onífá, tó ń yalé àwọn wòlíìkà, tó ń yalé ẹlẹ́bọlógún, tó ń yalé àwọn àfáà onítìrà. Mo pa láṣẹ láti àkókò ìlọ gbogbo wọn, agbára Ọlọ́run, ogun ọ̀run yóò kọlù wọn lónìí. You will be free of all your problems. And God will give you victory over everything. It is well with you in Jesus' name. My name is Pastor Sam Oyekomi from the Light of Christ Church, Lagos branch. We have our headquarters
at Oduona Ilewe in Ibadan, the Light of Christ Church, Church Nla. People around that place used to call it Church Nla at Oduona Ilewe in Ibadan. So if you have any opportunity, when all this is over, I know it's going to be over very soon, you can worship with us. Lagos address is at number 4 Gudugba at Ijuishaga in Lagos. So people who live around that place, they know, so you can worship with us there. God is working wonders. And I want to encourage everyone that is listening to me now. This is not the end of the world. This is not the end of your life. Rest in the Lord. Believe in His name. And let Him take control of your life. Because everything that has a beginning must have an end. This corona problem will soon end in the name of Jesus. Amen. I join my anointing with every anointed men and women of God all over the world and decree an end to corona in the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit. Amen. It is over. Amen. In the spiritual realm, we have won. In the spiritual realm, it is over. And it shall manifest physically in the name of Jesus. Amen. So shall it be. Amen. It is well with you in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. It is well. So I still have 15 minutes.